èmi ọmọ Ìbàdàn Olódùmarè ó mọ̀ ṣe tó dá mi sílẹ̀ Ìbàdàn o èmi ọmọ àjẹ̀gbín yó èmi ọmọ àjẹ̀gbín jẹ̀ kára wọn àfikàrà wọn fọ́rin mu ta ló wá sọ pé Ìbàdàn tí ò jalè ojú ló ń rọ́ ẹ wí fún ẹni ó padà àmèsì ọ̀rọ̀ bẹ́ẹ̀ láàgọ́ ẹ sọ fún pé bàbá tiwa ní kó bàbá wọn lẹ́rú lójú ogun làṣẹ́njọ́ máa gbọ́ sásá ogun tí ò ní sá nìbàdàn ṣe ń jọ máa gbọ́ yàyà mọ̀mọ̀ yà torí akíkanjú ń bàbá tó bí wa lọ́mọ àwa àbàdàn a máa ṣiṣẹ́ a kì í ṣọ̀lẹ bẹ́ẹ̀ la jẹ́ a sì máa jí sí wa lọ́wọ́ ní gbogbo lẹ̀kílẹ̀ tá a bá ti bára wa ọmọ ìbàdàn lé olúyọ̀lé kí ni sóò bàbá mi sóòsù ọ̀ni kí ni mo jẹ lánàá ẹran síkì ni kí ni mo fi jòkó kùsìnsíà ni èmi ọmọ ìbàdàn mo dùn wò láwùjọ èmi làrí má lè lọ ìbàdàn làwọn padà sẹ́yìn àwa tó jọ̀gbọ́n rí ó bú gbàgbára gẹ̀ẹ́sì ó ní what wonderful òkè ìbàdàn àgbèwá o inú mi dùn láti jọmọ ìbàdàn ìwọ ńkọ́ ṣẹ́nu rẹ dùn.